on the shaky terrain of weak compliance, regulatory laxity, and ethical ambivalence. The Vice President noted that only a bedrock of flawless corporate governance could sustain the nation's economic ambition. Speaking at the 3rd National Corporate Governance Summit organized by the Institute of Directors Center for Corporate Governance in Lagos, Vice President Shatima said the summit aligned directly with President Bola Tinubu's renewed hope agenda, represented by the Special Advisor to President Tinubu on Economic Affairs, Tope Faswa. The Vice President said while government reforms created the macroeconomic foundation, the private sector must translate policy into tangible goods, sustainable jobs, and national wealth. The summit was organized in collaboration with the Financial Reporting Council, Ministry of Finance Incorporated, and Institute of Chartered Secretariats and Administrators. Similarly, Emeritus Archbishop Ayo Ladibolu has advocated greater decentralization of resources and development across Nigeria, saying every region should be empowered to harness its comparative advantages for economic growth and national development. The cleric made the call while featuring in the Broadcasting Corporation of Oyo State's BCOS monthly current affairs program, Guest of the Month. BCOS reporter Shade Akintola files in the details. Emeritus Archbishop Ayo Ladibolu described the traditional institutions as the highest symbol of authority in Yoruba land, noting that its importance was recognized during the colonial era through the establishment of Native Authority Council and official support for traditional rulers. He, however, lamented that successful governments had steadily eroded in the power and influence of traditional rulers, leaving many dependent on political authority for recognition, appointments, and remunerations. Speaking on the debate over restructuring, Archbishop Ladibolu advocated greater decentralization of governance and resources, urging that every region should be empowered to harness its economic potential for the benefit of its people. He expressed optimism that the establishment of Regional Development Commission, including Southwest Development Commission, will stimulate economic growth, improve infrastructures, and strengthen national development. Less power should be at the top. More power should be down where the people really are, so that they will feel the impact of government more. They will be able to do more. If we can return to the state we were before the abolition of the regions, more resources should be available to people where they are, and then the Commonwealth will be shared equally to the point that no area, small or big, will suffer. The Archbishop also spoke on the Japa phenomenon, expressing hope that the ongoing economic reforms will create more employment opportunity for young Nigerians and reduce the increased immigrations of skilled professionals in search of better prospects abroad. While acknowledging the country's current economic challenges, he said he remained optimism that the policy of the present administrations will over time improve the economic and ease the hardship faced by the citizens. Considering that governments at various levels, particularly state and federal, are beginning to take steps. They are beginning to empower young people. They are beginning to make scholarships available for those who want to go to school. Those, for me, are signs of hope that the future will not be as bleak as the present. The clerics also welcomed the renewed academic interest in the study of Ifa, describing it as a repository of indigenous knowledge that embodies philosophy, science, and technology. According to him, the study of Ifa offers valuable insight into the Yoruba civilization and intellectual heritage and can complement contemporary knowledge systems. He added that political leaders could also benefit from an understanding of Ifa philosophy, noting that it provided enduring lessons in leadership, wisdom, and sound decision-making. Fola Shade Akintola, BCOS News. Emeritus Archbishop Ayo Ladibolu has called on Nigerians to embrace discipline, ethical leadership, and the nation's rich cultural heritage as vital tools for strengthening democracy, fostering peaceful coexistence, and building a more united society. The former Archbishop of the Methodist Church Nigeria made the call while featuring on the BCOS State Monthly Current Affairs Program, Guest of the Month. Staff reporter
Folashade Akintola once again files in the details. Reflecting on his upbringing in the Oyo family, Emeritus Archbishop Iroyin Ojo Kanri said the values of discipline, moderation, accountability, and respect for others instilled in him from childhood have continued to shape his personal lives and leadership. He noted that genuine leadership is anchored on selflessness, integrity, and commitment to the common goods above personal interests. Speaking on governance, Archbishop Ladigbolu Bolu observed that the political structure of the old Oyo Empire embedded principles comparable to modern democracy, including separation of powers, accountability, and effective checks and balance. He maintained that Nigeria could strengthen its democratic institutions by drawing valuable lessons from its indigenous governance system, which he described as being centuries ahead of many contemporary democratic models. In any democracy where the executive interferes with what the judiciary is doing, or in any democracy where the legislative arm pronounce laws and legislations that will be harmful to justice and fairness and equity, then there will be chaos. Sharing his personal faith journey, Archbishop Ladigbolu Bolu recalled that his decision to convert from Islam to Christianity was met with rejection by friends, relatives, and members of the community. He described the experience as a divine calling that demanded sacrifice, perseverance, and unwavering faith, adding that his relationship with Christ sustained him and eventually led him into full-time Christianity ministry. On the relationship between religious and culture, the Emeritus Archbishop stressed that appreciating one's cultural heritage should not be interpreted as abandoning one's faith. He explained that cultural practices that preserve history, identity, and communal value can be embraced, provided they do not conflict with an individual's religious convictions. Today, a lot of people, even they will go to the extent of changing their names from Ogun something to Jesu something, or from Oba something to something Islamic or Arabic. Even some of them will refuse to wear native dresses. I don't want to call it the name that comes to my mind, but it's not reasonable. It has nothing to do with your place of residence, your family, your place of origin, and the culture that holds your community together. Archbishop Ladigbolu Bolu also urged religious leaders to lead by example, emphasizing that integrity, sincerity, and faithful adherence to the principle they preach are essential to restoring public confidence in religious institutions. Archbishop Ladigbolu Bolu also urged religious leaders to lead by example, emphasizing that integrity, sincerity, and faithful adherence to the principle they preach are essential to restoring public confidence in religious institutions. He called on clerics to remain committed to truth, exemplary conduct, and accountability, noting that enduring leadership is founded on character and service to humanity. Folashade Akintola, BCOS News. You can reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your quota to develop the nation. And that ends the media news. Thank you for staying with us. Good afternoon. wọ̀kùwọ̀kù lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣe mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀rún nílùú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́bálẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde Oríta Basọ̀rún Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries, or in memoriam, annual conventions, workshops, crusades,
social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own. Everything just dey go up. No good news for TV or radio again. Now wow. Even the generator where you dey use watch the TV sef go soon quench. Fuel don almost finish. Wetin man go do now? Lọ gba káàdì ìdìbò rẹ o. Go get your PVC. Go get your PVC. O lè kópa o nínú ètò ìdìbò tó ń bọ̀ 2027. Àwẹ̀ go get your PVC. Iléeṣẹ́ tẹlifíṣọ̀n àti rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́ BCOS ilé akéde ló ń gbé sí wa létí pé yára lọ gba káàdì ìdìbò rẹ kó tó di pé gbígbà rẹ̀ máa tẹnubodò, pàápàá jùlọ kó o lè bá a kópa nínú àwọn tó máa fìbò sọ̀rọ̀ sókè lọ́dún 2027. Yára lọ gba káàdì ìdìbò rẹ. Àwẹ̀ go get your PVC. ẹ káàsán bẹ̀ wọ̀ ẹ̀yìn wa mo sì kí pé ẹ káàbọ̀ sórí ìròyìn wa ìròyìn ọjọ́ kan rí fún tòní Gbénga Olókèdé lórúkọ tí mò ń jẹ́. Igbákejì ààrẹ ilẹ̀ yìí Kashim Shettima ti sọ pé orílẹ̀-èdè yìí kò ní kápá láti jẹ́ kí àfojúsùn rẹ̀ nípa jíjẹ́ kí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí tó tírílíọ̀nù kan dọ́là látàrí bí títẹ̀lé òfin kò sí lágbára àti bí ó ṣe kù díẹ̀ káàtó nípa ìṣàkóso àti ìmúlò òfin nílẹ̀ yìí tí kò sì sí ìwà tó tọ́ àti ìdúróṣinṣin lẹ́nu iṣẹ́. Igbákejì ààrẹ náà sọ pé ìpìlẹ̀ tó lágbára tí kò sì ní kùdìẹ̀kudiẹ nínú ìṣàkóso nìkan kò lè mú kí àfojúsùn ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí kó fẹsẹ̀ múlẹ̀. Ibi tí ó ti ń sọ̀rọ̀ níbi ìpàdé àpérò nípa ìṣàkóso tó dúró re ẹlẹ́ẹ̀kẹta rú ẹ̀ tí ilé ẹ̀kọ́ àwọn adarí tó wà nílùú Èkó ṣe àgbékalẹ̀ rẹ̀. Igbákejì ààrẹ Shettima sọ pé ìpàdé àpérò náà ni ó wà níbàámu pẹ̀lú ìrètí ìsọdọ̀tun tí ààrẹ Bọ́lá Tinubu ń fún orílẹ̀-èdè yìí, ibi tí olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé Tọ́pẹ́ Fásùà àti sojú rẹ̀. Igbákejì ààrẹ sọ pé bó tiẹ̀ jẹ́ pé àwọn àtúntò ìjọba
tí fi ìpìlẹ̀ tó lágbára lélẹ̀ fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Ó ní ó ṣe pàtàkì kí ẹ̀ka aládàáni tún àwọn ìlànà àti òfin lórí àwọn ọjà tó níye lórí àti pèsè iṣẹ́ láti jẹ́ kí orílẹ̀-èdè yìí túbọ̀ ní ọrọ̀ ajé tó gúnrégé. Ìpàdé àpérò yìí ni wọ́n gbé kalẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ ìgbìmọ̀ tó ń ròyìn lórí ètò ìṣúná ilẹ̀ yìí, iléeṣẹ́ tó mójútó ètò ìṣúná ilẹ̀ yìí àti ilé ẹ̀kọ́ àwọn akọ̀wé ìjọba pẹ̀lú àwọn alákòóso ilẹ̀ wa Nàìjíríà. Bíṣọ̀bù àgbà Ayọ̀ Ládìgbòlú ti dábàá pínpín ohun àlùmọ́ọ́nì àti mú ìlọsíwájú bá gbogbo ẹkùn tí ń bẹ nílẹ̀ yìí. Ó ní èyí yóò mú kí gbogbo ẹkùn lo àwọn ohun àmúṣọrọ̀ tó ní láti mú ìgbéga bá ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè ilẹ̀ wa Nàìjíríà. Òjíṣẹ́ Ọlọ́run náà sọ̀rọ̀ yìí lásìkò tó ń kópa lórí ètò ẹlẹ́ẹ̀kan lóṣù tí iléeṣẹ́ wa BCOS tá pè ní Guest of the Month. Akọ̀rin wa Fọláṣadé Akíntọ́lá ṣàkójọpọ̀ ìròyìn nípa bí ètò náà ṣe lọ. Abọ̀dé lẹ́nu Olúwaṣeun Akínọ̀sùn. Bíṣọ̀bù àgbà Ayọ̀ Ládìgbòlù ṣe àpèjúwe ẹ̀ka àwọn ọba láyé gẹ́gẹ́ bí ẹ̀ka kan gbòógì èyí tí wọ́n ní ọ̀wọ̀ tó tọ́ tó sì lágbára fún nílẹ̀ Yorùbá. Ó tọ́ka sí pàtàkì bí àwọn òyìnbó amúnisìn ṣe mọ ẹ̀ka ipò ọba láyé gẹ́gẹ́ bí ẹ̀ka kan tó ṣe pàtàkì. Ó wá kọminú lórí bó ṣe jẹ́ wípé àwọn ìjọba tó ti ń wá ti mú kí àdínkù bá agbára ẹ̀ka yìí, tó sì jẹ́ wípé níṣe ni wọ́n tún ti ń ní agbára lórí àwọn ọba láyé, èyí tí wọ́n mú kí ọ̀pọ̀ wọn máa gbára lé àwọn tó wà ní ipò òṣèlú kí wọ́n tó lè di gbajúgbajà tàbí yàn wọ́n sípò, kódà tí wọ́n tún béèrè fún àwọn nǹkan tó bá tọ́ sí wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìjíròrò àti èrò àwọn èèyàn lórí àtúntò orílẹ̀-èdè yìí, Bíṣọ̀bù àgbà Ládìgbòlù dábàá pínpín ẹ̀ka ìjọba sí ẹlẹ́kajẹ̀ka tó fi mọ́ àwọn ohun àmúṣọrọ̀ tó ń bẹ ní ẹkùn kọ̀ọ̀kan. Ó ní tí a bá gbẹ ẹkùn kọ̀ọ̀kan láàyè á ti ró wọn lágbára láti lè ṣe àmúlò àwọn nǹkan tí ọba òkè fi jíǹkí wọn gẹ́gẹ́ bí ohun àmúṣọrọ̀, yóò mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó gbèrú sí i, tí yóò sì tún ṣe àwọn èèyàn ẹkùn náà ní àǹfààní. Ó wáá fi ìrètí hàn wípé pẹ̀lú ìdásílẹ̀ àjọ kan tí yóò máa rí sí ìgbéga àwọn ẹkùn kọ̀ọ̀kan, nínú èyí tá a ti rí àjọ tí yóò máa rí sí ìgbéga ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí, yóò mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé wa, ìpèsè ohun amúlùúdùn tí yóò sì tún ró ìlọsíwájú orílẹ̀-èdè yìí lápapọ̀ lágbára sí i. Bí a bá tiẹ̀ la fẹ́ tún orílẹ̀-èdè yìí tò, ibi tó yẹ ká tún tò yẹn ó ti bẹ̀rẹ̀ níbi pé kí olúkálùkù wa ládùúgbò wa bí a ṣe ń ṣe láyé ìjọ́hun nígbà tí ètò òṣèlú ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ pé gbogbo dúkìá wọn hàn ni à ń pàṣẹ lé lórí, hàn ni à ń ṣàkóso rẹ̀, tí ó fi jẹ́ pé òkè níbi tákòóso àpapọ̀ wà nígbà tí a ti ṣe pé ìpínlẹ̀ Ọ̀yọ́ dá dúró lọ́tọ̀ ara rẹ̀, pé ibi àkóso ọba wà wọn ní tí gbogbo wa bá dájọ́ láàfin máa ṣètò ọbẹ̀, ṣùgbọ́n kálukú ní ọmọ lo dúkìá tọ́lọ́run bá fi kẹ́ láyé ara rẹ̀. Bíṣọ̀bù àgbà náà tún sọ̀rọ̀ lórí bí àwọn èèyàn tó jẹ́ ọlọ́pọlọ pípé ṣe ń fi orílẹ̀-èdè yìí sílẹ̀ lọ sí òkè òkun. Ó ní òun ní ìrètí nínú àwọn àtúntò tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè yìí pé yóò pèsè iṣẹ́ lọ́pọ̀ fún àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, tí yóò sì tún mú kí àdínkù bá bí wọ́n ṣe ń wá ọ̀nà àtijẹ lọ sí ilẹ̀ òkèèrè. Nígbà tó mẹ́nuba pé lóòótọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ńlá nǹkan tó lágbára kọjá lẹ́ka ètò ọrọ̀ ajé rẹ̀ báyìí, ó ní òun sì ní ìrètí wípé àwọn ètò tí ìjọba tó wà lórí àlééfà báyìí ti ń ṣe yóò mú kí ìgbéga kó bá ètò ọrọ̀ ajé wa, tí yóò sì tún mú kí ìnira táwọn ọmọ orílẹ̀-èdè yìí ń kojú kó dínkù. A lè dáyé ṣe, a lè dáyé gbé, ìdààmú tó bá gbogbo ayé ọkàn àwa náà, gbogbo ayé tó sì kù ò lè ní àwọn ọlọ kó sómi káwọn ó parẹ́, àwa náà ò lè pa kó sómi ká parẹ́, a fara dà á sì wá ojútùú náà ni. Àwọn tí ń ṣàkóso wa sì ń wá lọ́wọ́, Ọlọ́run ó jẹ́ wọn ó rí, káwa náà sì sowọ́pọ̀ pẹ̀lú wọn, wọn ó lè tètè rí. Òjíṣẹ́ Ọlọ́run náà tún mọ rírì bí wọ́n ṣe ti sọ ẹ̀kọ́ nípa Ifá di ọ̀tun báyìí. Ó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí yóò mú kí ẹ̀kọ́ nípa àwọn nǹkan tó jẹ́ àbáláyé wa kó tún tají sí i, tí àwọn èèyàn yóò sì mọ àwọn àǹfààní tó wà nínú ẹ̀kọ́ Ifá, èyí tó ní ṣe pẹ̀lú ti ìmọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ ẹ̀rọ àtàwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bó ṣe wí, kíkọ́ ẹ̀kọ́ nípa Ifá yóò mú kí àwọn èèyàn ní òye tó tọ́ nínú ọ̀làjú ìran Yorùbá
tí wọ́n sì tún mọ̀ nípa àwọn nǹkan tó jẹ́ àṣà àjogúnbá ilẹ̀ wa pàápàá jùlọ lọ́nà tí yóò fún mú ìgbéga bá ìmọ̀ wọn. Ó fi kún wípé àwọn tó dipò òṣèlú mú tó jẹ́ aṣíwájú wa lórílẹ̀‐èdè náà lè lo àwọn àǹfààní tó sodo sínú ẹ̀kọ́ nípa Ifá. Ó wòye wípé èyí yóò mú kí wọ́n ní ẹ̀kọ́ tó péye nípa bá a ṣe ń darí, ọgbọ́n tá a fi ń darí àti àwọn ọ̀nà tá à ń gbà gbé àwọn ìpinnu tó lágbára kalẹ̀ tí ó sì ṣe ìrànwọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Olúwaṣeun Akínyọ̀sùn ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Bákan náà bíṣọ̀bù àgbà Ayọ̀ Ládìgbòlú ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti gbé ìwà ọmọlúàbí wọ̀ bí ẹ̀wù, jíjẹ́ aṣíwájú tó ní àwọn àdámọ̀ rere pẹ̀lú ìṣàmúlò ẹwà tó wà nínú àṣà àti ìṣe àjogúnbá wa gẹ́gẹ́ bí irinṣẹ́ tó ṣe pàtàkì láti ró ìjọba àwarawa lágbára, fífẹsẹ̀ àlàáfíà múlẹ̀, ìbágbépọ̀ àlàáfíà àti àgbékalẹ̀ àwùjọ tí ìṣọ̀kan rẹ̀ dúró rẹ̀. Bíṣọ̀bù àgbà tẹ́lẹ̀ fún ìjọ elétò lórílẹ̀-èdè yìí náà pàrọwà yìí lásìkò tó ń kópa lórí àkànṣe ètò olóṣooṣù iléeṣẹ́ wa BCOS pè ní Guest of the Month. Akọ̀ròyìn wa Fọláṣadé Akíntọ́lá ṣàkójọpọ̀ ìròyìn yìí, ìròyìn òkúrè lẹ́nu Bùnmi Elégbèdé. Nígbà tó ń ṣàṣàrò lórí bí wọ́n ṣe tọ́ dàgbà nílùú Ọ̀yọ́, bíṣọ̀bù àgbà Ayọ̀ Ládìgbòlú ṣàlàyé pé ìwà ọmọlúàbí, ṣíṣe gbogbo níwọ̀ntúnwọ̀nsì, kíkó àkóyawọ́ àti ìbọ̀wọ̀ fún àwọn mìíràn ni wọ́n fi kọ́ òun láti kékeré. Ó sì ṣe púpọ̀ nínú ìgbé ayé rẹ̀ àti jíjẹ́ aṣáájú. Bákan náà ló wòye pé aṣáájú tó dáńtọ́ gbọ́dọ̀ jẹ́ olùfọkànsìn, ẹni iyì àti ẹ̀yẹ àti ẹni tó farajìn fún ìfẹ́ ìlú ju ara rẹ̀ lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìṣèjọba, bíṣọ̀bù àgbà Ayọ̀ Ládìgbòlú wòye pé ìlànà ìṣèjọba ní ayé Ọ̀yọ́ àtijọ́ kún fún ìwà ọmọlúàbí àti ìlànà tó gbọgbọ́n tá a bá fi wé ìjọba àwarawa láyé òde òní tó fi mọ́ pínpín ipò agbára, kíkó àkóyawọ́ nínú ohun gbogbo. Bákan náà ni àgbà láwùjọ náà ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà lè ró ìjọba àwarawa rẹ̀ lágbára nípa kíkẹ́kọ̀ọ́ látara ìjọba ọmọ onílùú tí yóò ní ìmọ̀ nípa ìṣèjọba láyé Ọ̀yọ́ àtijọ́, èyí tó ṣàpèjúwe bí ìṣèjọba tó ti wà látọ̀pọ̀ ọdún sẹ́yìn kí ìlànà ìjọba àwarawa tó dé. Ara tí wọ́n fi ń dá Yorùbá àtàtà mọ̀ ò ní ìwà ọmọlúàbí, pé ibi yòówù téèyàn ti wá tó bá ti jẹ́ ọmọ bíbí ire tó sì níwà re tí ó ń ṣẹ̀tọ́, tí ó rẹ́ ẹlòmíì jẹ, tí ó fojú di ẹlòmíì torí pé òun ò du ẹlòmíì lẹ́tọ̀ọ́ rẹ̀, gbogbo ayé ò rí i pé bíbí wọn bí ọ̀rẹ́ lóòótọ́ ó sì ń hùwà rẹ̀. Kọ́lọ́run dá ìwà ọmọlúàbí padà sórílẹ̀-èdè wa. Ẹ̀wẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ nípa ìrìn àjò ìgbàgbọ́ rẹ̀, bíṣọ̀bù àgbà Ládìgbòlú ṣèrántí bó ṣe pinnu láti kúrò nínú ẹ̀sìn Islam bọ́ sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, èyí tí kò fẹ́ẹ̀ dùn mọ́ àwọn ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti àwùjọ nínú. Bákan náà ló ṣàlàyé àwọn ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí ìpè látọ̀run wá tó nílò ìfaraẹnijìn, ìforítì àti ìgbàgbọ́ tó dúró digbí, pẹ̀lú àfikún pé ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Jésù Kristi ló mú òun dúró ṣinṣin tó sì jẹ́ kí òun wọ inú iṣẹ́ ìránṣẹ́ lọ nísànsán. Ẹ̀wẹ̀ lórí ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀sìn àti àṣà, bíṣọ̀bù àgbà náà ṣàlàyé pé kò yẹ kí wọ́n túmọ̀ mímọ rírì àṣà àjogúnbá ẹni bí ìgbà tí èèyàn ti pa ohun tó gbàgbọ́ nínú rẹ̀ tì. Bákan náà ló ṣàlàyé pé àṣà tó ń dáàbò bo ìtàn, ìdámọ̀ àti àwọn àdámọ́ rere ló yẹ ká faramọ́ níwọ̀n ìgbà tí kò bá ti tako ẹ̀sìn tí oníkálukú bá ń ṣe. Ẹ̀sìn bí àwa ṣe rí nǹkan téèyàn gbàgbọ́ nú ọkàn rẹ̀ ni, ṣùgbọ́n àṣà wa ibi tá a bímọ wa ibi